Sámúẹ́lì kínní orí 25 láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 44. Sámúẹ́lì sì kú, gbogbo ènìyàn Ísírẹ́lì sì kó ara wọn jọ, wọ́n sì sọkún rẹ̀, wọ́n sì sin nínú ilé rẹ̀ ní Rámà. Dáfídì sì dìde, ó sì sọ̀kalẹ̀ lọ sí ijù Páránì. Ọkùnrin kan sì ń bẹ ní Máónì, ẹni tí iṣẹ́ rẹ̀ ń bẹ ní Kámélì. Ọkùnrin náà sì pọ̀ gidigidi, ó sì ní 15 àgùntàn àti 1000 ewúrẹ́, ó sì ń rẹ́ ẹran àgùntàn rẹ̀ ní Kámélì. Orúkọ ọkùnrin náà sì ń jẹ́ Nábálì, orúkọ aya rẹ̀ sì ń jẹ́ Ábígáìlì. Òun sì jẹ́ olóyè obìnrin àti arẹwà ènìyàn, ṣùgbọ́n òǹrorò àti oníwà búburú ni ọkùnrin, ẹni ìdílé Kálébù li òun sì ṣe. Dáfídì sì gbọ́ ní aginjù pé Nábálì rẹ́ ẹran àgùntàn rẹ̀. Dáfídì sì rán ọmọkùnrin 10. Dáfídì sì sọ fún àwọn ọ̀dọ́mọkùnrin náà pé, ẹ gòkè lọ sí Kámélì, kí ẹ sì tọ̀ Nábálì lọ, kí ẹ sì kì í lé orúkọ mi. Báyìí ni ẹ ó sì wí fún ẹni tí ó wà ní ìrora pé, àlàáfíà fún ọ, àlàáfíà fún ilé rẹ àti àlàáfíà fún ohun gbogbo tí ìwọ ní. Ǹjẹ́ mo gbọ́ pé àwọn olùrẹ́rùn ń bẹ lọ́dọ̀ rẹ? Wò ó, àwọn olùṣọ́ àgùntàn rẹ ti wà lọ́dọ̀ wa, àwa kò ṣe wọ́n ní ìwọ̀sí kan, bẹ́ẹ̀ ni ohun kan kò sì nù lọ́wọ́ wọn ní gbogbo ọjọ́ tí wọ́n wà ní Kámélì. Bí àwọn ọmọkùnrin rẹ léèrè, wọn ó sì sọ fún ọ. Nítorí náà jẹ́ kí àwọn ọmọkùnrin wọ̀nyí kí ó rí ojú rere lọ́dọ̀ rẹ, nítorí pé àwa sá wà ní ọjọ́ rere. Èmi bẹ̀ ọ́, ohunkóhun tí ọwọ́ rẹ bá bà, fi fún àwọn ìránṣẹ́ rẹ àti fún Dáfídì ọmọ rẹ. Àwọn ọmọkùnrin Dáfídì sì lọ, wọ́n sì sọ fún Nábálì gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ní orúkọ Dáfídì, wọ́n sì sinmi. Nábálì sì dá àwọn ìránṣẹ́ Dáfídì lóhùn pé, ta ní jẹ́ Dáfídì, tàbí ta ní sì ń jẹ́ ọmọ Jésè? Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ ní ń bẹ nísinsìnyí tí wọ́n sá olúkúlùkù kúrò lọ́dọ̀ olúwa rẹ̀. Jẹ́ kí èmi kí ó há mú oúnjẹ mi àti omi mi àti ẹran mi tí mo pa fún àwọn olùrẹ́rùn mi, kí èmi kí ó sì fi fún àwọn ọkùnrin tí èmi kò mọ ibi tí wọ́n gbé ti wá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin Dáfídì sì mú ọ̀nà wọn pọ̀n, wọ́n sì padà, wọ́n sì wá, wọ́n sì rò fún un gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọn yìí. Dáfídì sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, kí olúkúlùkù yín kí ó di idà rẹ̀ mọ́ ìdí. Olúkúlùkù ọkùnrin sì di idà rẹ̀ mọ́ ìdí, àti Dáfídì pẹ̀lú sì di idà tirẹ̀. Ìwọ̀n 400 ọmọkùnrin sì gòkè tọ̀ Dáfídì lẹ́yìn, igbá sì jókòó níbi ẹrù. Ọ̀kan nínú àwọn ọmọkùnrin Nábálì sì wí fún Ábígáìlì aya rẹ̀ pé, wò ó, Dáfídì rán oníṣẹ́ láti aginjù wá láti kí olúwa wa, ó sì kanra mọ́ wọn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà ṣe oore fún wa gidigidi, wọn kò ṣe wá ní ìwọ̀sí kan, ohunkóhun kò nù lé ọwọ́ wa ní gbogbo ọjọ́ tí àwa bá wọn rìn nígbà tí àwa ń bẹ lé oko. Odi ni wọ́n ṣàjásí fún wa lọ́sàn-án àti lóru ní gbogbo ọjọ́ tí a fi bá wọn gbé, tí à ń bójútó àwọn àgùntàn. Ǹjẹ́ sì rówó kí o sì mọ èyí tí ìwọ ó ṣe, nítorí pé a ti gbèrò ibi sí olúwa wa àti sí gbogbo ilé rẹ̀, òun sì já sí ọmọ Béliálì tí a kò lè sọ̀rọ̀ fún. Ábígáìlì sì yára, ó sì mú igba ìṣù àkàrà àti ìgò ọtí wáìnì 2 àti àgùntàn 5 tí a ti sè, àti òṣùwọ̀n àgbàdo yíyan 5 àti 100 ìdí àjàrà àti igba àkàrà èso ọ̀pọ̀tọ́, ó sì dì wọ́n ru kẹ́tẹ́kẹ́tẹ́. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, máa lọ níwájú mi, wò ó, èmi ń bọ̀ lẹ́yìn yín. Ṣùgbọ́n òun kò wí fún Nábálì baálé rẹ̀. Ó sì ṣe bí ó ti gun orí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó sì ń sọ̀kalẹ̀ sí ibi ìkọ̀kọ̀ òkè náà, wò ó, Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń sọ̀kalẹ̀ níwájú rẹ̀, òun sì wá pàdé wọn. Dáfídì sì ti wí pé, ǹjẹ́ lásán lè èmi ti pa gbogbo èyí tí í ṣe ti eléyìí mọ́lé aginjù, tí ohunkóhun kò sì nù nínú gbogbo èyí tí í ṣe tìrẹ, òun ni ó sì fi ibi san ire fún mi yìí. Bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ ni kí Ọlọ́run kí ó ṣe sí àwọn ọ̀tá Dáfídì, bí èmi bá fi ẹnikẹ́ni tí ń tọ̀ sára ògiri sílẹ̀ nínú gbogbo èyí tí í ṣe tìrẹ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ábígáìlì sì rí Dáfídì, ó sì yára, ó sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì dojú bolẹ̀ níwájú Dáfídì, ó sì tẹ ara rẹ̀ bá sílẹ̀, ó sì wólẹ̀ lí ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó wí pé, olúwa mi, fi ẹ̀ṣẹ̀ yìí yá mi, kí o sì jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ, èmi bẹ̀ ọ́, sọ̀rọ̀ létí rẹ, kí o sì gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́bìnrin rẹ. Olúwa mi, èmi bẹ̀ ọ́, má ka ọkùnrin Béliálì yìí sí, àní Nábálì, nítorí pé bí orúkọ rẹ̀ ti jẹ́, bẹ́ẹ̀ ni òun náà rí. Nábálì ni orúkọ rẹ̀, àìmọye sì wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n èmi ìránṣẹ́bìnrin rẹ kò rí àwọn ọmọkùnrin olúwa mi tí ìwọ rán.
ǹjẹ́ olúwa mi, bí olúwa ti wà láàyè àti bí ẹ̀mí rẹ̀ sì ti wà láàyè, bí olúwa sì ti dá ọ dúró láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ ara rẹ̀ gbẹ̀san, ǹjẹ́ kí àwọn ọ̀tá rẹ̀ àti àwọn ẹni tí ń gbèrò ibi sí olúwa mi rí bíi Nábálì. Ǹjẹ́ èyí ni ẹ̀bùn tí ìránṣẹ́bìnrin rẹ̀ mú wá fún olúwa mi? Jẹ́ kí a sì wí fún àwọn ọmọkùnrin tí ń tọ olúwa mi lẹ́yìn. Èmi bẹ̀ ọ́, fi ìrékọjá ìránṣẹ́bìnrin rẹ jì, nítorí tí olúwa yóò sáà ṣe ilé òdodo fún olúwa mi, nítorí ogun olúwa ni olúwa mi ń jà, a kò sì rí ibi lọ́wọ́ rẹ̀ ní gbogbo ọjọ́ rẹ̀. Ọkùnrin kan sì dìde láti máa lépa rẹ̀ àti láti máa wá ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n a ó sì di ẹ̀mí olúwa mi nínú ìdí ìyè lọ́dọ̀ olúwa ọlọ́run rẹ̀, àti ẹ̀mí àwọn ọ̀tá rẹ̀ ni a ó sì gbọ̀n sọnù gẹ́gẹ́ bí kànnàkànnà jáde. Yóò sì ṣe, olúwa yóò ṣe sí olúwa mi gẹ́gẹ́ bí gbogbo ire tí ó ti wí nípa tirẹ̀, yóò sì yàn ọ́ lé aláṣẹ lórí Ísírẹ́lì. Èyí kì yóò sì já sí ìbìnújẹ́ fún ọ tàbí ìbìnújẹ́ ọkàn fún olúwa mi, nítorí pé ìwọ ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, tàbí pé olúwa mi gbẹ̀san fún ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí olúwa bá ṣe oore fún olúwa mi, ǹjẹ́ rántí ìránṣẹ́bìnrin rẹ̀. Dáfídì sì wí fún Ábígáìlì pé, alábùkún fún olúwa ọlọ́run Ísírẹ́lì tí ó rán ọ lónìí yìí láti pàdé mi. Ìbùkún ni fún ọgbọ́n rẹ, alábùkún fún sì ni ìwọ tí ó dá mi dúró lónìí yìí láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ mi gbẹ̀san fún ara mi. Nítòótọ́ bí olúwa ọlọ́run Ísírẹ́lì ti ń bẹ, tí ó dá mi dúró láti pa ọ́ lára, bí kò ṣe pé bí ìwọ ti yára tí o sì ti wá pàdé mi, nítòótọ́ kì bá ti kú fún Nábálì di ìmọ́lẹ̀ òwúrọ̀ nínú àwọn tí ó ń tọ̀ sára ògiri. Bẹ́ẹ̀ ni Dáfídì sì gba nǹkan tí ó mú wá fún un lé ọwọ́ rẹ̀, ó sì wí fún un pé, gòkè lọ, yá àlàáfíà sí ilé rẹ, wò ó, èmi ti gbọ́ ohùn rẹ, inú mi sì dùn sí ọ. Ábígáìlì sì tọ̀ Nábálì wá, sì wò ó, òun sì ṣe àsè ní ilé rẹ̀ gẹ́gẹ́ bí àsè ọba. Inú Nábálì sì dùn, nítorí pé ó ti mu ọtí lé àmupara, òun kò sì sọ nǹkan fún un díẹ̀ tàbí púpọ̀ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ó sì ṣe ilé òwúrọ̀, nígbà tí ọtí náà sì dá tán lé ojú Nábálì, obìnrin rẹ̀ sì ro nǹkan wọn ní fún un, ọkàn rẹ̀ sì kú nínú, òun sì dàbí òkúta. Ó sì ṣe lẹ́yìn ìwọ̀n ijọ́ 10, olúwa lu Nábálì, ó sì kú. Dáfídì sì gbọ́ pé Nábálì kú, ó sì wí pé, ìyìn ni fún olúwa tí ó gbèjà gígàn mi láti ọwọ́ Nábálì wá, tí ó sì dá ìránṣẹ́ rẹ̀ dúró láti ṣe ibi. Olúwa sì yí ìkà Nábálì sí orí òun tìkára rẹ̀. Dáfídì sì ránṣẹ́, ó sì bá Ábígáìlì sọ̀rọ̀ láti mú un fi ṣe aya fún ara rẹ̀. Àwọn ìránṣẹ́ Dáfídì sì lọ sọ́dọ̀ Ábígáìlì ní Kámélì, wọ́n sì sọ fún un pé, Dáfídì rán wa wá sí ọ láti mú ọ ṣe aya rẹ̀. Ó sì dìde, ó sì dojúbolẹ̀, ó sì wí pé, wò ó, jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ kí ó jẹ́ ìránṣẹ́ kan láti máa wẹ ẹsẹ̀ àwọn ìránṣẹ́ olúwa mi. Ábígáìlì sì yára, ó dìde, ó sì gun kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ìránṣẹ́bìnrin rẹ̀ 5 sì tẹ̀lé e lẹ́yìn. Òun sì tẹ̀lé àwọn ìránṣẹ́ Dáfídì, ó sì wá di aya rẹ̀. Dáfídì sì mú Ahinoamu ti Jesreeli, àwọn méjèèjì sì jẹ́ aya rẹ̀. Ṣùgbọ́n Saulu ti fi Mikali ọmọ rẹ̀ obìnrin, aya Dáfídì, fún Faiti ọmọ láìsí tí í ṣe ará Gálímù.